Ezike, ori keta di logoji, bere lati ikini, titi de ipari, Ezike 37:1-9. Ewu iran la yi, agbon meri, lori igi agbon meri. Adura iwa fun, ikilo, ati itoni sona, lati shi atuse, orile de Nigeria. 2 Samuel 16:1-9, pelu 2 Samuel 17:1-23. Ema ba mi kalo, ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu Christi ti Nazareti. Imo ato femi ti baje, lori David yoba, ki gbogbo imo, awon olubi orile de Nigeria, ko ma baje, ni oruko Jesu Christi. Boti le mu ki, ese orile de Nigeria, pon bi ododo to, idajo Nigeria, ko gburo si lowo eja kankan, nitori awon ayanfe, gbogbo awon agbagba merin, ti won di orile de yi mu, ninu aye yi, ti won ko ba jawo ise ibi, ki won ma sesin, ati gbogbo ohun ti won ni, ni oruko Jesu Christi. Nitori pe Aitobeli ko kuro ni ilu o si pokuso o si ku 2 Samuel 17:23 mo gbe lodura lowo lowo bayi mo da ipe mi po mo ipe ayodele Joseph Babalola o Olorun obodore ati Olorun awon agbagba wo ni otito ni orile ede yi gbogbo imo Aitobeli ati igbimo re ko ma baje ni oruko Jesu Christi nitori imojo imotu ni ti awon ti won lawon fe ko ni so Babeli imotu ko ede daru be ni yo se ri fun gbogbo yin ni oruko Jesu Christi ti Nazareti ete ti ke gbo iran la yi ajaga ti ko ni je ki iran na ko di mimuse ki o ma jadanu ni oruko Jesu Christi agbon merin ati igi agbon merin kini itumo eyi egbe ni fun eni to nwe o nigba ti olorun ko wi kasinda wuri wuri baponi agbon merin tumo si odomode merin ti a ti fi adura gbe dide pelu owo agbara jo Jehova kasa wuri masinda igi agbon merin eyi tumo si iranse olorun otito merin ni orile ede Nigeria pelu awon alatileyin won ninu emi ni bayi mo pa lase ni o gbogbo awon agbara bali ti won ba iran rere je asiko to ti olorun fe ja ki won ma sesin ni gbangba pelu awon alatileyin won ni oruko Jesu Christi ti Nazareti olorun Joseph ayodele babalola o olorun DK olukoya olorun David Oyedepo olorun Enoch Adeboye ati olorun SK Abiola kile nse kile nse e ti tutuju e pada si ona toro na ki e lo jumo di okun ti a fi gbe orile ede Nigeria duro e gba pada lowo awon emi okukun da wuri kasinda pa olorun Abraham ohun ni olorun Ayodele Joseph Babalola o olorun Isaac ohun ni olorun DK olukoya olorun Jacob ohun ni olorun David Oyedepo olorun Joseph ohun ni olorun Enoch Adeboye olorun David ohun ni olorun SK Abiola o eyin ni asoju olorun ni orile ede Nigeria fun iparabo si ipo iran ti a wa ninu re yi pelu awon alatileyin yin ninu adura be ni oluwa olorun awon ogun wi o enikeni to ba ko ninu yin to lohun o ni fi imosokan emi oluwa yo paro re o ti le hun ko tobi to be ni oluwa emi olorun awon ogun wi kuri ekata kuri ekatu wuri kapuria orile ede Nigeria orile ede Nigeria orile ede Nigeria ile baba mi giant of africa iwo yo gba ipo re pada ni orile ede agbaye ni oruko Jesu Christi ti Nazareti o ba yi pada o sato Jesu lo o ba yi pada o sato Jesu lo ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti ninu series 2 lati pe akiyesi awon olori orile ede yi wipe bayi ni oluwa olorun awon omo ogun Israeli wi pe omo ogoji odun ni yo wo oko orile ede Nigeria si ebuti alafia oro olorun ni o oro olorun ko le ni lo lai ma se be ni olorun ki n dale oro re gbogbo eyin emi okukun ti e yi oro olorun po ti e je ki se olorun di sise akoko ti to te ma wonu ide ni oruko Jesu Christi igbe sise yin o ko gbudo dena dowo be ni Goliati ko ni joba titi ki David ma fi ori e fun eye je ko ma ri be fun gbogbo awon ijoba emi okukun
ni orilede Nigeria ni oruko Jesu Christi. Bona gbogbo eyin te gbo mi lati odun iwo nigba ti orilede Nigeria ba ndara won ni fi enikankan sawati iri enikankan to gbo mi lowo lowo yi koni di apile be ni ori olori koni gba se rese ni oruko Jesu Christi. Nitori gbogbo won ti o fe ire Jerusalem ni yo se rere iranjiran yin koni parun ni oruko Jesu Christi ti Nazareth. Orisirisi iran ati isipaye ni ati fi ho opolopo iranse olorun sugbon nipa eso aimokomoko ti won lo je ati aiko kiesara ife owo oju kokoro imotara eni nikan agbere ko wa si imuse o mu wa po lese lowo lowo bayi gbogbo awon emi okuku awon emi biburu yi ti awon alase okuku de sinu aye lati ma mu awon iranse olorun bale ki won ma gbina ni oruko Jesu Christi ki ipejopo won ma daru ara orun o ko ma tu won ka ni oruko Jesu Christi. Orilede Nigeria, orilede Nigeria, orilede Nigeria o egungun ti o ti gbe ni iha re ko dide ko gbagbara otun ni oruko Jesu Christi ninu iwe Ezekiel.